ojúmọ́ aláyọ̀ ojúmọ́ aláyọ̀ ojúmọ́ aláyọ̀ láti bàbá gbàgede ìmọ̀ kéré o kéré o ètò lóríṣiríṣi kéré ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ o kéré o ẹ káàárọ̀ kódékódé làátàkùtò kó bọ̀ báyìí ní kóṣẹ́kóṣẹ́ ti lákọ̀ṣẹ́ àwa tó ti dé lójúmọ́ tòní àti kó wá bá a ṣe máa ń kó wá ẹ ti mọ̀ pé iṣẹ́ tá a bá yàn láàyò báyìí òun náà ni ó padà wá sọmọ di nǹkan alálùbáríkà òní ọjọ́ àbámẹ́ta ọjọ́ 26 oṣù ìkẹwàá lọ́dún 2021 ọdún 2021 ẹ káàárọ̀ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní àti máa wò wá ojú ìríran yín ò ní fọ́ etí ayọ̀ yín tẹ́ fi ń gbọ́ wa náà kò ní di mẹ́ta báyìí ńlá ṣe níwájú àwọn àgbàlagbà mẹ́ta lójú àwọn àgbà ìkórìtà mẹ́ta báyìí làwọn àgbà jókòó sí àbá àkọ́kọ́ tá àwọn ń dá lọ́jọ́ sátidé báyìí òun ni pé wọ́n ṣègbéyàwó fọ́mọ àbá kejì wọ́n lọ síbi òkú àbá kẹta mo fẹ́ ṣe ìṣílé òun làwọn èèyàn máa ń sọ káàkiri ṣàmọ̀ ká fẹ́ bímọ ìyẹn ò ṣe é dábàá sí ọba ṣáà ti lóyún àsìkò kan ń bọ̀ ọlọ́run bá mi ó sùn ẹ̀ láì kọ́ àbá ayọ̀ àádọ́dọ̀ wa a ò ní dábàá lásán nítorí pé Yorùbá bọ̀ wọ́n sọ pé àbá ni kọ́ńdá ikọ́ kan ò lè mọ òkúta olúgbò òjẹ́ sọ pé òun mú wọn wà èmi ní Olóyàdé Olúdámilọ́lá Joseph apẹ́tẹ́ èdè tó fáwọn èdè bọ́dá jẹgbẹ̀rẹ̀ olódò inú àkéde sí ọ̀gbọ̀gbọ̀ olóhùn ìyá pẹ̀lẹ̀pẹ̀lẹ̀ ìta gbangba ni mo pàtẹ èdè yìí sí àárín òkò yẹn ni mo gbà tẹ èdè mi kà ìjẹ̀là àjẹdẹ pípè lápèlè àtẹdẹ àti èdè dídí ẹ̀ ló ṣe déédéé tèmi Báṣọ̀run gbogbo pèlèpèlè ẹ káàárọ̀. It's another beautiful Saturday morning in the city of Nigeria, Abeokuta, Ogun State. As expected, the Ojuma Alayo is a program and talk show you've been waiting for. I tell you, the stories this morning are so factual with content to interest your viewing pleasure. Good morning once again, and if it is afternoon or evening or deep midnight at where you are, we're wishing you a great day ahead. My name is Rabila Lawal. Àwọn kókó ìròyìn tá a ti mú wá lónìí ẹjẹ́ amọ̀ọ́kà sí yín létí lọ́lọ́kan òjọ̀kan ọ̀rọ̀ nípa fífòfin de àwọn ọlọ́pàá dìgbòlùjà SARS eléyìí tó ti jáde nígbà kan rí àjọ kan tó ń jẹ́ NEC wọ́n ti sọ wípé ẹjọ́ o ẹ tún wò dáadáa ẹ mọ́ lọ gbìyànjú àti ṣe ìwọ́de eléyìí tí ó dá orílẹ̀-èdè wa Nàìjíríà rú ìròyìn yẹn ẹgbẹ́kùnrin rẹ̀ lóòrọ̀ tòní o. #EndSARS NEC asks organizers to reconsider planned protest. ọ̀rọ̀ àtúntò orílẹ̀-èdè wa Nàìjíríà a fẹ́ ṣe Yorùbá nation a fẹ́ ṣe Àrẹwà lọ́tọ̀ a fẹ́ ṣe Biafra kò yẹ kó dá wàhálà sílẹ̀ o kò yẹ kó di pé a mọ̀ para wa lọ́tún para wa lọ́sì ká wa máa dá ẹ̀jẹ̀ aláìṣẹ̀ báyìí ká máa ta sílẹ̀ ta ló sọ̀rọ̀ yẹn ẹ gbọ́ láàárọ̀ tó ní bákan náà. Restructuring possible without violence, zoning debates immature. Bakari. ó yẹ ẹgbẹ́ kátàrí lọ sọ̀rọ̀ nípa owó ìná lórí àbá ètò ìṣúná ọdún 2022 tí yóò jẹ́ fún iléeṣẹ́ aláṣẹ ààrẹ ilẹ̀ wa Muhammadu Buhari tòun tí gbákejì rẹ̀ ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò eléyìí tí wọ́n ti sọ pé owó tá a bù fún ọ̀rọ̀ ìrìn àjò àti oúnjẹ lásán yóò mọ̀ lọ bíi bílíọ̀nù 3 àti ẹ̀sùn 17 owó náírà. Buhari Ọ̀ṣínbàjò to spend on feeding and traveling with the sum of 3.57 billion naira. Gbogbo òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ẹ kú ojú lọ́nà ọjọ́ ìṣẹ́gun àṣẹ́gun ọ̀tá àrẹ́yìn òdì àjọ tí ó ń ṣe àkóso orílẹ̀-èdè wa Nàìjíríà yẹn ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà gangan wọ́n ti sọ wípé ọjọ́ ìṣẹ́gun yóò jẹ́ ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ láti sàmì sí àyájọ́ ọjọ́ tàbí anábọ̀wá Muhammad sallallahu alayhi wa sallam Idil Maulud. It's coming again that next Tuesday going to be our work-free day. That is an holiday to celebrate the Eid al-Maulid for all Muslim and other Nigerians living in the country to be at home for that day alone. Ẹ̀yin ẹ ṣáà múkàlẹ̀ tówó ẹ múkàlẹ̀ tọmọ ẹ múkàlẹ̀ àìkú baálẹ̀ ọ̀rọ̀ ẹ lọ sí mẹ̀dọ̀ ẹ fẹ̀dọ̀ lórí òróró kẹ ẹ mọ̀ jẹmù kótó ẹ bá a ṣe mu wá lóòrọ̀ tòní bẹ́ẹ̀ ṣe ń wò wá rékété ẹ tún lè mọ̀ gbọ́ wá rékété náà bákan náà ẹ lè pè sí ẹ̀ka ìpolówó ọjà wa ẹ lọ sí Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube ẹ tí àmì subscribe tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé èmi náà ó dòwò pọ̀ pẹ̀lú yín o ẹ wà rí aago ìránnilétí tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ náà ẹ tẹ̀ yẹn yóò mọ̀ sí yín gbẹ́rẹ́ ìpàkọ́ olófòófó dé o àwọn ọmọ alálùbáríkà yẹn wọ́n tún ti dé Ojúmọ́ Aláyọ̀ tún ti mọ́ wa rékété lábalábí táwa yìí tó bá ṣe pé ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ lẹ́yìn fẹ́ darapọ̀ pẹ̀lú wa Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí ìkànnì Instagram wa ẹ máa lọ sí Gbàgede Ìmọ̀ _22 ẹ sì lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí lẹ́ka ìpolówó ọjà wa 07038226160 07038226160
226160 ṣe ẹni tá a bá ti gbọ́ lédè Gẹ̀ẹ́sì á wà lọ sójú ọjà á lọ rògbò mọ́ ntàntà. Basically, on our 3 social media handles which we use, you can easily get linked with us to get to know what we're doing and why the station is the only pace setter. On YouTube, Bagede Imo is the channel, but the handle on YouTube is Baba Bagede Imo TV. Kindly click on the button subscribe. After subscription, the next button you get to see is the notification bell, which gives you update concerning our programs as it's dropping. And on Facebook, you can easily get linked with us through Bagede Imo with Alawiye Adebayo. And on Instagram and you only need to get to us through Bagede Imo _22. And I'm telling you, if you have goods and services you feel the whole world needs to see about you, and I tell you, without advertisement of your products and services, there is no meaning time that the people who are interested in your goods and services can reach out to you, if not through advert placement. Concerning the advert placement, you can reach us through our marketing department with 070-3822-6160. 070-3822-6160. We'll be right back. Let's quickly go on a commercial break. Ilẹ̀kẹ̀ pọ̀ ń gbó kí ṣọ̀gbó tó yan kele láàyò ọ̀pọ̀ igi ní ń bẹ nígbó ká tó fi gé ọmọ gbẹ́gbẹ̀dù ilé ìwé Calvary tí ń bẹ ní Arepo ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta mọ́gbà kákọ́ ọmọ ní ìmọ̀ ẹ̀kọ́ ìwé tó yanrantí tí ò lábùlà àní tẹ̀gọ́ ní ẹ̀ ilé ìwé Calvary ní ẹjẹ́ àgbẹ̀ fún o yàrá ìkówé sí tó kún fọ́fọ́ fún ojúlówó ìwé yàrá àṣedọ́rawò tó ní àwọn irinṣẹ́ ìgbàlódé tí ìmọ̀ ìjìnlẹ̀ bíbá yàrá ìkàwé tí ń pe ọmọ wá kàmí dánwò ńlọ́bìyà ọ̀kẹ́rẹ́ àyè ìgbaniwọlé ń bẹ sí àwọn yàrá ìkàwé bíi ìwé ń derí àbá òṣòfò nursery primary girama kékeré tòun girama àgbà ìjọba lù ló ń tẹ̀ gbà Calvary Group of Schools ń bẹ ní 125 Calvary Avenue Pipeline Arepo ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ìpínlẹ̀ Ògùn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wọn rèé o @School Calvary tàbí ìkànnì tọrọ yín léka wọn www.calvarygroupofschools.com ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́lẹ̀ kàn sí rèé 08164335641 tàbí 07039884475 Calvary Group of Schools, trust in God. Vicinity, Citadel of Learning are in existence today, but Calvary Group of Schools, Arepo, is one in a million. Teaching of students with suitable learning and understanding with excellence, Calvary Group of School is the best choice with a conducive teaching environment, equipped library with basics books, certified laboratory with modern scientific equipment, conducive attractive teaching classrooms. Give it a trial as it convinces you. Admission is still in progress into these following classes: crèche, nursery, primary, junior secondary school, and senior secondary school. Calvary Group of Schools is a government-approved school situated at number 1 to 5 Calvary Avenue, Pipeline, Arepo, Obafemi Owódé Local Government Area, Ogun State. Calvary Group of Schools mail is school@calvarygroupofschools.com. Admin @calvarygroupofschools.com. Facebook handle @School Calvary. Website address www.calvarygroupofschools.com. Phone numbers 081-6433-5641 or 070-3988-4475. Calvary Group of Schools, trust in God, building on solid foundation. Ojúmọ́ aláyọ̀ ojúmọ́ aláyọ̀ ojúmọ́ aláyọ̀ ètò tó gbòde nìyẹn ẹ̀rí ìròyìn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ táwọn ọmọ jáde sí bó ṣe ń jáde wá láti iléeṣẹ́ wa àti láti àwọn iléeṣẹ́ akóròyìnjọ káàkiri àgbáyé òun ni pé ìròyìn ayọ̀ tún rèé o bójúmọ́ aláyọ̀ ṣe mọ́ wa ká tún máa gbọ́ ìròyìn ayọ̀ láti ọ̀dọ̀ olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho Òòṣà ara bàbá àti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba nítorí pé bàbá ti kúrò nínú ọgbà ẹ̀wọ̀n tí wọ́n wà wọ́n ti lọ sí ilé ìwòsàn ní orílẹ̀-èdè olómìnira Benin Republic ṣùgbọ́n àti ilé dákọ̀ àdúgbò ibi tí ilé ìwòsàn yẹn wà ṣùgbọ́n a ṣàmọ̀ pé kì í ṣe inú àhámọ́ gangan báyìí ni wọ́n ti wà nílé ìwòsàn àbá ti fẹ́ bẹ̀rẹ̀ sí máa gba ìtọ́jú ìṣègùn látàpàdé. From most of the daily headlines and writers shows that yes, Chief Sunday Adeyemo has been transferred from the cell he is to a private hospital unknown location because there is no gathered information yet as to know if the hospital location or address is so or probably is no more in the cell as he used to be because he needs medical attention to his deteriorating health status. But God willing, the information says that yes, he's getting better, recuperating, but he still wishes to be authorized to travel to either Germany or France for better medical treatments. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ owó ìná lórílẹ̀‐èdè wa Nàìjíríà National Economic Council òun ni wọ́n ti ń sọ wípé ẹ̀yin olùwọ́de ìfòpin sí àwọn ọlọ́pàá dìgbòlùjà EndSARS tẹ́ ẹ ti ṣe lọ́dún tó kọjá ẹ jẹ́ ká ròóre o kí àlàbọ̀rùn má lọ padà wàá dẹ̀wù
fún gbogbo ìwọ́de tẹ́ ẹ bá tún ṣe lọ́dún yìí ẹ rò ó re ẹ má jẹ́ kó dá wàhálà sílẹ̀. Nígbà tí àjọ náà ń sọ̀rọ̀ wọ́n sọ wípé tẹ́ ẹ bá gbàgbé lọ́dún tó kọjá nígbà tí wọ́n ń ṣe ní oṣù kẹwàá ọdún 2020 ìtàjẹ̀sílẹ̀ bíi mélòó kan wáyé o lágbègbè Lẹ́kí nígbà tí àwọn olùwọ́de yẹn tí wọ́n bọ́ síta tó bẹ̀rẹ̀ sí polongo ní àwọn ọlọ́pàá ipò ẹ̀ṣọ́ aláàbò bíi mélòó kan ni wọ́n bá bẹ̀rẹ̀ sí tàbọn takòtàkò. Ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn kan ẹ̀mí wọn bá a rìn tá a sì mọ̀ nípa wọn dáadáa o ló fi wá ń jẹ́ pé n tá a bá ti bẹ̀rẹ̀ sí sọ́nsìn yìí ẹ jẹ́ ká tètè máa múra sílẹ̀ kó má lọ di pé ìwọ́de tá a ṣe yóò mú ìtàjẹ̀sílẹ̀ ìwọ́de wọ́ọ́rọ́wọ́ ni kẹ́ ẹ jẹ́ kó jẹ́ o ẹ fẹ̀hónú hàn lóòótọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà alómìnira ọ̀rọ̀ sísọ ṣùgbọ́n tá a bá fẹ́ fẹ̀hónú hàn ká ṣe é lọ́nà tí ó fi lọ ìfẹ̀hónú hàn wọ́ọ́rọ́wọ́ ń bẹ kì í ṣe ìfẹ̀hónú hàn téèyàn ó máa fi gbé ìjà fi atáfi máa pa ẹ̀ta. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ owó náà lórílẹ̀‐èdè wa Nàìjíríà yẹn National Economic Council ni wọ́n sọ wípé lórí ọ̀rọ̀ ìwọ́de fún fífi òpin sí àwọn ọlọ́pàá dìgbòlùjà EndSARS ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kó lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀. From the English part of it, organizers of the #EndSARS protest have been advised to reconsider their plan to stage any protest in commemoration of the 1 year. The National Economic Council, NEC, made the call on Friday in an advisory on public protest, saying such a plan should be shelved considering the nation's security situation. While appreciating the role of lawful, peaceful protest in the advancement of public discourse under democratic governance, the National Economic Council, NEC, strongly advised those planning public protests across the country to mark the anniversary of the #EndSARS to consider other lawful alternative means of engagement. The council, headed by the Vice President, Professor Yemi Oshibado, said in the advisory. Ọ̀rọ̀ nípa ohun tí Pàìtọ̀ Wálé Bákàrẹ̀ Túndé Bákàrẹ̀ tí wọ́n sọ tí wọ́n fi lọ bá aláṣẹ Muhammadu Buhari nínú iléeṣẹ́ rẹ̀ àìlèjà níta bàbá mi ò dé yìí téèyàn bá lè jà yóò di ó yá wá dalé bàbá mi olúkẹ́mi náà dalé bàbá rẹ̀ rú ó wọlé tọ̀ ọ́ lọ ajá wọlé ẹkùn ṣùgbọ́n kò ṣẹ̀jẹ̀bọ̀ lára o lọ́ fi sọ wípé ọ̀rọ̀ nípa àtúntò orílẹ̀-èdè wa Nàìjíríà kò yẹ kó gbógun dé kò yẹ kó bọ́tẹ̀ dé ṣe rí ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà a nílò àtúntò gangan ni o kórílẹ̀-èdè yìí kó lè túbọ̀ máa gòkè àgbà ẹ wá mú káwí ẹ wá sọ pé ẹ fẹ́ máa gbé ipò ààrẹ sí ẹlẹ́kùnjẹkùn ẹ gbọ́dọ̀ ẹlẹ́kùnjẹkùn kúrò ńbẹ̀ jàre ẹnikẹ́ni tí yóò bá díje dupò ààrẹ lórílẹ̀-èdè wa Nàìjíríà ẹ jẹ́ kó kọjá pé kí ló ní lọ́kàn tó fẹ́ ṣe fún wa ẹ jẹ́ ká máa wò ó ìfọmọlúwàbí ṣe ẹni tẹ́ni yẹn jẹ́ gangan kì í kàn ṣe pé kí ló ní lọ́kàn tó fẹ́ ṣe fún wa lẹ́yìn tí àwọn àgbààgbà olóṣèlú tí wọ́n bá ti rìn ẹ́ lọ́rùn mọ́lẹ̀ ìpapá bí ló wà padà wá gbà ẹ jẹ́ ká ṣe é dáadáa kàkà kíkìnì òun ṣakápò ẹkùn kí kálukú lè ṣọdẹ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ẹ jẹ́ á ṣe àtúntò orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn ò sọ wípé kí gbogbo ìṣọ̀kan tí ń bẹ lórílẹ̀-èdè wa Nàìjíríà kó jẹun rodò lọ́mú mi o ìṣọ̀kan sì máa wà ṣùgbọ́n ẹ jẹ́ kí àtúntò ó lè wà ẹ jẹ́ kí agbára kó máa wá láti ọ̀dọ̀ àwọn èèyàn tí èèyàn bá ti táwọn aráàlú tí wọ́n bá ti dìbò yàn ọ̀rọ̀ yẹn ló ń jáde láti ẹnu Pàìtọ̀ Túndé Bákàrẹ̀ wípé ṣíṣe àtúntò orílẹ̀-èdè wa Nàìjíríà kò yẹ kó bógun dé kò yẹ kó bọ́tẹ̀ dé o. Pastor Tunde Bakari has said that restructuring Nigeria can take place without violence. Bakari, who is the founder of Citadel Global Community Church, CGCC, made this declaration on Friday after a closed-door meeting with President Muhammadu Buhari in Abuja. And another story with it is that the information goes on by saying, according to the serving overseer of the CGCC, although Nigeria is better off as one nation, such unity must be based on equity, justice, fair play, and the rule of law. Bakari's statement is a reiteration of his support for the idea of restructuring the country. And the headline is, restructuring possible without violence, zoning debates immature. Bakari. Aláṣẹ Muhammadu Buhari àti igbákejì rẹ̀ ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ni wọ́n ti ń gbèrò láti ná owó tó tó bílíọ̀nù 3 àti ẹ̀sùn 67 owó náírà fún ọ̀rọ̀ oúnjẹ àti ọ̀rọ̀ ìrìn àjò afẹ́ lọ sí àwọn orílẹ̀-èdè tí ń bẹ lókè òkun àti lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn òun ló ń bẹ nínú ètò àbá ìṣúná eléyìí tí wọ́n gbé jáde fún wíwọ ọdún 2022 èpè ní orí ipò tá a wà yìí o iye tá a ná rèé gẹ́gẹ́ bí ìròyìn ṣe fìdí rẹ̀ múlẹ̀ láti ọdún 2016 sí ọdún tí a wà yìí iye tí wọ́n kọ jáde lọ́dún yìí òun ló gàgà àrà jùlọ o pàápàá sí eléyìí tí wọ́n ná lọ́dún tó kọjá aláṣẹ Muhammadu Buhari yóò ná owó tó tó bílíọ̀nù 2 àti ẹ̀sùn 6 owó náírà ní ọ́fíìsì tirẹ̀ nígbà tí ẹni tó jẹ́
igbákejì rẹ̀ ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò yóò máa ná mílíọ̀nù ọ̀rìnlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin mílíọ̀nù ó dín márùn-ún lòun mọ̀ ná $775 million mílíọ̀nù náírà òun náà wọ́n ná lọ́dọ̀ tiwọn o nígbà tí wọ́n wá gé pépèpé iye tí aláṣẹ Muhammadu Buhari yóò ná lórí ìrìn àjò lọ sí òkè òkun yóò mọ̀ jẹ́ bílíọ̀nù kan àti ààbọ̀ tí wọ́n ná lórílẹ̀‐èdè wa Nàìjíríà 1.5 billion naira lọ sí òkè òkun nígbà tó yẹ pé ìrìn àjò láàárín àwọn ìpínlẹ̀ sí ìpínlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ìyẹn yóò máa lọ bí ọ̀rìnlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin mílíọ̀nù owó náírà ó dín méjì $778 million naira sí ti ẹni tó jẹ́ igbákejì rẹ̀ ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò bàbá ò ná $301 million naira ìyẹn tí í ṣe 301 owó mílíọ̀nù náírà àti lọ sí àwọn ilẹ̀ tó kù lókèrè ìyẹn yóò máa lọ bí ọ̀rìnlélẹ́rìnwó owó náírà ó dín mẹ́rin $476 million naira ẹ jẹ́ ká wá lọ yẹ̀ ẹ́ wò báwo ni wọ́n ṣe ṣe lọ́dún tó kọjá wọ́n ná bílíọ̀nù 3 àti ẹ̀sùn 4 owó náírà àwọn méjèèjì àti wọ́n lọ sókè òkun àti wọ́n dúró lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́dún 2019 ńkọ́ wọ́n ná 1.5 billion naira ìyẹn ni bílíọ̀nù kan àtààbọ̀ owó náírà lọ́dún 2018 wọ́n ná 1.52 billion naira ìyẹn ni mílíọ̀nù kan àtààbọ̀ ó lé belenja kékeré ní ọdún 2018 ọdún 2017 ńkọ́ wọ́n ná 1.45 billion naira ìyẹn bílíọ̀nù kan àtààbọ̀ ó dín belenja ìyẹn ni kó dín ẹ̀sùn 5 lọ́dọ̀ tiwọn lọ́dún 2016 wọ́n ná bílíọ̀nù kan àti ààbọ̀ ó dín belenja náà ìyẹn ni pé ó dín mílíọ̀nù méjì ọ̀tọ̀ọ̀tọ̀ 1.43 million naira ọ̀rọ̀ yẹn ló ń jáde wípé nínú àbá ètò ìṣúná ti ọdún 2022 aláṣẹ Muhammadu Buhari àti igbákejì rẹ̀ ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò wọn yóò ná owó tó tó bílíọ̀nù 3 àti ẹ̀sùn 17 owó náírà lórí ọ̀rọ̀ ìrìn àjò lọ sókè òkun àti lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Also, that story is here with President Muhammadu Buhari and Vice President Yemi Osinbajo plan to spend 3.57 billion naira on feeding and travel expenses. Details of the 2022 budget proposal have shown. The amount is the highest since Mr. Buhari assumed office. The president proposed 2.6 billion naira of the amount for his office, while 778 million naira was set aside for Mr. Osinbajo's office. Presidential travels will go up 2.3 billion naira, 777.56 million naira for local trips and 1.5 billion naira for international journeys. The vice president travel expenses would go up 778 million naira. Of this, 301 million naira was allocated for local trips and 476 million naira for foreign travelers. The sum of 3.4 billion naira was approved for the offices of the citizens of the country in 2021. A similar figure was approved in 2020 for the same purpose, travel and feeding for both men across the country. 1.5 billion naira in 2019, 1.52 billion naira in 2018, in 2017, 1.45 billion naira and 1.43 billion naira in 2016. The headline is Buhari and Osinbajo to spend 3.57 billion naira on feeding and travel. Lórílẹ̀‐èdè wa Nàìjíríà ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè yìí ti kéde ọjọ́ ìṣẹ́gun gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ fún gbogbo òṣìṣẹ́ ìjọba o látàrí wípé a ó ṣe àyájọ́ ọjọ́ tí wọ́n bí Muhammadu Rasulullah anabiwa Muhammad sallallahu alayhi wa sallam a ṣe àyájọ́ ọdún tí wọ́n bí ní orílẹ̀-èdè wa Nàìjíríà ní ọjọ́ ìṣẹ́gun ohun gan ló bọ́ sí o ìròyìn yẹn wá ń jẹ́ kó di mímọ̀ wípé àti ọmọléèwé àti olùkọ́ àti àwọn òṣìṣẹ́ ìjọba àti gbogbo ẹni tó bá ronú pé àwọn ń lọ sínú ẹ̀ka ìjọba kankan láti gbé iṣẹ́ kan ṣe kí wọ́n lọ sinmi o ọjọ́ ìṣẹ́gun báyìí á fi sinmi ni o èèyàn kan kì í ṣiṣẹ́ títí kó mọ́ sinmi all work and no play. Ẹ jẹ́ ká jọ sinmi lọ́jọ́ yìí káti ẹ̀ fi bu iyì fún oníṣẹ́ ńlá ànábìwá Muhammad. Ọjọ́ ìṣẹ́gun ní oṣù kẹwàá tí a wà yìí òun ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tó fi sọ wípé gbogbo ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà nílé lóko àti lẹ́yìn odi ẹ jẹ́ ká jọ ṣe àyájọ́ ọjọ́ tàbí ànábìwá Muhammad. The federal government has declared Tuesday, October 19th, 2021 as public holiday to mark this year's Eid al-Mawlid of celebration in the commemoration of the birth of the Holy Prophet Muhammad Sallallahu Alaihi Wasallam. Minister of Interior, Ogbeni Rauf Aregbesola, who made this declaration on behalf of the federal government, congratulates all Muslim faithful, both at home and in diaspora, for witnessing this year's occasion. He admonishes all Nigerians to imbibe the spirit of love, patience, and perseverance, which are the virtues of the Holy Prophet Muhammad Sallallahu Alaihi Wasallam, adding that doing so would guarantee peace and security in the country.
This story is on the Punch newspaper. For more stories, if you are within the country or probably you are in the diaspora, to read online. The headline says, FG declares Tuesday, October 19th, 2021, public holiday to mark Eid al-Maulid celebration. Jẹ́ ká fi àsìkò yẹn máa kí àwọn mùsùlùmí pé asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh. Ìfẹ́ òun ni àkójá ohun gbogbo. Ìfẹ́ yẹn gan là ń polongo rẹ̀ lọ́dún yìí. Bá a ṣe ń ṣe, ẹ jẹ́ ká fi ẹ̀lẹ̀ ṣe o kí ìfẹ́ kó lè mọ gbòòrò sí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Apá ibi tí a máa ti bẹ̀rẹ̀ sí pẹ̀kẹ́ lu àwọn ìròyìn tá a ti mú wá lọ́lọ́kan òjọ̀kan òun rèé. Ẹ jẹ́ ká sáré lọ sórí ọ̀rọ̀ owó ìná tí iléeṣẹ́ ààrẹ Muhammadu Buhari àti ẹni tó jẹ́ igbákejì rẹ̀ ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò tí wọ́n sọ pé àwọn ti bu owó tó tó bílíọ̀nù 3 àti ẹ̀sùn 17 owó náírà 3.5 bílíọ̀nù náírà lórí pé wọ́n fẹ́ rìnrìn àjò wọ́n sì fẹ́ jẹun lọ sókè òkun àti orílẹ̀-èdè wa Nàìjíríà nígbà tí ọ̀rọ̀ àìsí ètò ààbò tó ń gbópọn sí owó tó yẹ ká lò láti fi jẹ́ kí ètò ààbò kó nípọn lẹ́yìn yẹn owó tó yẹ ká máa lò lórí ọ̀rọ̀ pé àwọn èèyàn wa tó wà lókè òkun tára wọn ò yá o báwo la ṣe mójútó wọn wípé aláṣẹ fẹ́ rìnrìn àjò kó orílẹ̀-èdè Nàìjíríà àti láàrin ó sì máa jẹun yóò wá jẹ́ 3.5 bílíọ̀nù náírà rẹ̀bílà látijọ́ tí gbogbo ọ̀rọ̀ mi ti ń ṣiṣẹ́ ṣáwa náà ní gbégbá rẹ̀ báyìí. Politics. Ṣáwa ní gbégbá rẹ̀ báyìí. Maybe. Absolutely, it's so disheartening to hearing this story from the federal government's desk, as it says that Buhari and Ọ̀ṣínbàjò will spend as in more than 3.5 billion naira for only feeding and traveling. Number one is this: what is our educational values? What's the status? Our health sector and status. What have we gained? What have we made out of it? Then number 3, insecurity. A major hitting the nation since, let me say, from the last administration before the 2014. Exactly. The very first one that shocked Nigeria as a nation is the Chibok girls. Some were freed, some are still there. Let me ask the federal government this and all stakeholders: if your kids or your lads were among those people that were kidnapped, would you fold your hands and just watch like someone watching the TV right now? Or would you just relax your back and have lunch, breakfast and dinner without considering those in captive? The abductors comes into states, perpetrate their killings, kidnap, banditry, to mention a few. They'll go back to where they came from. What are our soldiers doing? Now, Yorùbá ló ń bá wọn wí tó bá ṣe pọ́ ọmọ tí wọ́n wà níbẹ̀ ni òwe yẹn ló ń sọ wípé tí mẹ̀kúnnù tó bá ń ṣàìsàn wọ́n ní alákọ̀ọ́rí tó gbé ṣe ẹ̀dùn ṣùgbọ́n tó bá jọmọ olówó ni wọ́n ní ẹgbẹ́ kan wá o ẹ̀mọ́ mi wá o pápápá. We fail to make our hospitals, our health sector to be standardized. Rather, we go outside abroad for medical attention. That system is not working here, but it's working at that very countries you guys kept going. Or let me say, keep on going. Secondly, again, when they all die outside the country, you will hear the lawyer saying, he has said that, yes, when I die, take me back home. Are you claiming Nigeria to be a dumping burial ground? Are you taking Nigeria to be a state without a working system on everything that should be working? Last week, thereabout, federal government says they are taking special medical doctors. Osayini. Yes. Exactly. To help them while your whole home is sinking like a sinking ship. Káti ẹ̀rọ ti yí àwọn tí wọ́n ní wọ́n fẹ́ mú lọ mẹ́rìnléláàádọ́rin 74 lọ́nà òun kó lọ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn láti orílẹ̀-èdè wa Nàìjíríà. Do you expect those in diaspora to come back home when there is insecurity? The health sector is failing. It has even failed already. You get to some of these government hospitals, they tell you, go and buy glove, go and buy syringe, go and buy this, go and buy that. The budgetary money we kept approving from the House of Reps for health, for security, and all of those aircrafts. Education is there. All of those aircrafts that were being budgeted to get from these developed countries, Russia, USA, to mention a few. What are they doing? Are they grounded? Another point again is this: if you say you don't want everything to be working in Nigeria today, you there now as the rulers or controller of the nation, you were in some ages then, like 1960s, 1970s,
Going against those in power then, is it not a shame for you right now? You kicked out some people, you killed some people to come online. And what have you been doing? The country is not smiling, rather the country is crying. What's the take? ọ̀rọ̀ yóò padà wá yé wa igbe là ń ké nígbà tí ò bá sí ètò ààbò ẹ tiẹ̀ jẹ́ ká ṣe báyìí ètò ààbò gangan òun ni ìpìlẹ̀ gbogbo ẹ̀ tí ìpìlẹ̀ bá ti bàjẹ́ kí lórí ló fẹ́ ṣe nígbà tí ètò ààbò bá ti bàjẹ́ ọmọ tó fẹ́ lọ sí iléèwé gan káti wá sọ pé ètò ẹ̀kọ́ ó gbópọn tí kò bá sí ètò ààbò tó bá débẹ̀ tó kàn palẹ̀ wọn gbà bí àwọn ọmọ Chibok bá ṣe sọ̀rọ̀ lẹ́kùn àti àwọn iléèwé lọ́lọ́kan òjọ̀kan iléèwé ìjọba ti bẹ ní Zamfara tí wọ́n ti lọ káwọn ènìyàn náà ẹ̀gbọ́n kí ni ká ṣe sí tó bá ṣe pé ètò ìlera náà ló gbókun níbi tí ó yẹ kò ti sí ètò ààbò ẹ lè rí pé ẹnìkan ara ẹ̀ ti ń fẹ́ yábà ìwọ́n kàn ní wọ́n jí gbé ibo ni wọ́n ti ń wá yóò dá gbèsè sí ilé ìwòsàn lọ́rùn ẹ ṣe jẹ́ ká kọ́kọ́ mú ojútó gbọ̀ngàn náà ilé la ti ń kẹ́ṣọ́ ròde ẹ jẹ́ ká mójútó ètò ààbò wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà kó tó di pé a wá sọ pé a mú àwọn nǹkan tó kù náà mọ̀ ṣùgbọ́n tá a bá ṣe ń ṣèkínní ìkejì ó máa bọ́ra wọn ìkẹta ó máa bọ́ra wọn ẹ̀kọ́ ní lórílẹ̀‐èdè wa Nàìjíríà òun lọ èmi kí ọ̀rọ̀ tí pásítọ̀ Túndé Bákàrè tó sọ lẹ́yìn o pé ọ̀rọ̀ ṣíṣe àtúntò lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí kò yẹ kó gbógun dé kò yẹ kó bọ́ tẹ̀lé ẹja mójútó tó yẹ ká mójútó kí lẹ́ni yìí ní fún wa láti ṣe irú èèyàn wo lẹ́ni yìí jẹ́ ṣé tó bá débẹ̀ ṣé yóò ṣe dáadáa kì í ṣe pé ṣé tó bá débẹ̀ kò ní gbàgbé mi ṣé tó bá débẹ̀ aṣááṣọ ọmọre fún wa ìyẹn kọ́ o àwọn tí àwọn aráàlú bá dìbò yàn ló yẹ kẹ́ ẹ jẹ́ ká tẹ̀lé àtúntò orílẹ̀-èdè wa Nàìjíríà èmi náà fọwọ́ sí omi ìmọ̀ bóyá Ràbílà fọwọ́ sí ẹ jẹ́ ká ṣe é dáadáa bó ṣe yẹ ká ṣe kó ba lè rí bó ti rí ayọ̀ náà sì ni fún olóyè Sunday Adéyẹmọ Sunday Ìgbòho nítorí pé bàbá ti bẹ̀rẹ̀ sí gba ìtọ́jú ìṣègùn báyìí nílẹ̀ olómìnira Bẹ̀nẹ̀ ẹ jẹ́ ká kí wọn kú oríire o. Congratulations. Lásìkò yìí à ń retí kí bàbá ó padà dé. Good news. Arrival back to the country. And before we call it a wrap, there's this point again I want to discuss. Many of these leaders of today went through free education. Bẹ́ẹ̀ni. There's a record for Bẹ́ẹ̀ni it. ó tiẹ̀ pọ̀. They went through textbooks, booklets, Lọ́fẹ̀ẹ́. everything for free. Bẹ́ẹ̀ni. For free. And you are there now taking your children outside the country for Ìmọ̀ education. ẹ̀kọ́ ti wá kẹ̀lé ó ń bàjẹ́ lọ. And if they attain the position of the certification that yes, they are through with their education, you will still bring them back to serve in Nigeria. It is a shame. It is a shameful act. Why can't they serve where they've gone for education? So Nigeria is a dumping ground for people, expatriates. Let me use the word expatriates. Tí wọ́n sọ ní Nigerians will go there to school. wọ́n wá padà wá síbi They will not come back to serve their wọ́n fatherland. wà mọ́ gbowó wa. And at the camp, at the NYC camp, there is always preferential treatment for Bẹ́ẹ̀ni these fún àwọn people. olówó yẹn. Do they have two heads? Do they have brains than the Gbogbo ones wọ́ọ̀kì within táwa ń ṣe kò Nigeria? ní ṣeé ṣe lọ́dọ̀ wọn. You kept on saying Nigerians are lazy youths. But let me tell you one thing categorically from the top, from the organ at the top. Go to these developed countries, not developing countries like our own Nigeria. Majority are the medical parts you surely find in Nigeria from 1 to 5. Statistics from 1 to 5 Nigerians are there. Best students in some of these universities at ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà Nigeria will surely come first or second. And when you now think of what we can use our brain with, you get to see what it is. So recently, let me say recently, there is this protest, peaceful protest in some of this country. I don't want to mention the name. Some people were giving Nigerians clothes to wear, face cap, nose mask. wọ́n ti ẹ̀ lọ sí inú báńkì wọ́n ti lọ gbowó tí wọ́n ti Yes. gba. They were given clothes to wear. and onílò owó disguise òdàkọ̀ àti as sọ́ọ́sọ́ọ́sọ́ Nigerians. ní kọ̀ọ̀nì I'm still bringing back to those that are just watching this program, Ojumalayo, Good Yeah. Morning Show. If the federal government can go into details by doing that to fake the whole world, what about the results that meaningful Nigerians on protest from the other side of the angle came up to meeting these people on the streets? Some spoke Yoruba with them, some Igbo, some the other language. They couldn't respond. They were asked, which part of Nigeria are you? God touches their heart and says, we were paid to just go on the street like this. iṣẹ́ tábà rán kàn ní kàn jẹ́ It is tábà fọ́n sí fèrè ní fèrè ó fọ́ sí àbí. thing. We all talked about having a new breath in Nigeria, but that breath is choking us. God help Nigeria to stand up from crawling, to rise from sinking, and never to die, but to stand and uphold that glory it has been known for. From this my side, I shall be saying good morning, good afternoon, good evening, or good early morning to every part of the world you belong to. But from Nigeria, Abeokuta City, capital city of Ogun State, it's the Ojumalayo Show, talk show from Babagagede Imo TV. Please go on YouTube
and subscribe. Baba Gbagede Imo TV. Subscribe. Then the next icon you see is the notification bell. Click on it for more updates concerning our program. We know that always you are there for us to come. And on our Facebook handle, Gbagede Imo, with Alawi Adebayo. And on Instagram, Gbagede Imo _22. And for marketing advert placement, you can reach our marketing department through the phone number 070-3822-6160. 070-3822-6160. Before I call it to wrap from my own side, I wish Chief Sunday Adeyemo, popularly known as Sunday Igboho Sha, a quick recovery, because he's no more in the cell or the prison custody. He's right at the hospital. There is no location stated here as of this information. Baba, God will make you stand up and shame the devil who supports your existence. And so shall it be. A man that stands with his people never get defeated, shall not get defeated. Baba Gbagede Imo is saying, you will rise and shame the devil. My name is Remi Lalawa. Have a wonderful weekend. Ẹnìkan lórí mi lọ́jọ́ kan tó ń sọ pé àṣẹjá ti ń da búrú òjò kékeré báyìí lọ. Kálá bá mọ̀ pé olóyè Sunday Igboho tí ìtó 50 ọdún gan ni ṣáájú kó tó di pé gbogbo nǹkan ìṣẹ̀lẹ̀ àbá ti ṣe gbòòsà tó ju eléyìí tá a ti ń ṣe fún wọn lọ. Ẹ wo iṣẹ́ tí bàbá yìí ń ṣe. Ẹ jẹ́ ká jọ kí wọn pé bàbá ẹ ṣeun o láṣẹ Èdùmàrè torofíní lẹ́dìyẹ tó kó ìmọ̀ bọ̀ bẹ́ẹ̀ ṣe lọ. Ẹ padà dé wàá bá wa lórílẹ̀-èdè wa Nàìjíríà pẹ̀lú ìlera pípé àtayọ̀ àlàáfíà àbí láàárọ̀ ní gbogbo ibi tí ẹ bá ti ń wò wá ẹ káàárọ̀ ní jẹ́bẹ̀ ní ẹ̀ka èdè kan nílẹ̀ Yorùbá ń bí èmi ò mọ̀ sọ pé ẹ kú ìyálẹ̀ta níbi tí ẹ bá ti ń láǹfààní àti máa wà ẹ kú ọ̀sán gọrígọrí o ẹ kú àṣálẹ́ níbi tí ẹ bá ti ń wò wá káàkiri àgbáyé orílẹ̀-èdè yíkéyìí tẹ̀yìn tí ń wò wá orúkọ mi ò yí padà Olúgbòde sọ fún òun wà wá èmi ní olóyè Adéolú Dámilọ́lá Josephs apẹ́tẹ́ èdè tó fáwọn òde bóra jìgbìn olódò ìlú akéde sí ọ̀gbọ̀gbọ̀ olóhùn ní àpètòpẹ̀yẹ ó dìgbà kan náà. Bye. Bye.